Kilarigbo Live TV ikoni amuludo akoko ton gbe asa ti isele Yoruba laruge
Kilarigbo Live TV ikoni amuludo akoko ton gbe asa ti isele Yoruba laruge atagbantagba lode tagbangba lo ti papa to ni kilo ni tagbangba o se awon gbankogbe alarinrin eto odo wa lo sodo si mo le ma le so yin bo pupo but inu Yoruba ti mo so awon kan yo Yoruba nbe se ba wa na ko Olorun oba ni kamu lati Kilarigbo Unlimited Kilarigbo Unlimited ladun eto ti ko lafiwe alara kwara ori eto alara kwara ni awai lori Kilarigbo TV olo ata tomatoes alubosa eyin mo carrot mo de tun fi hot dog na si melo la fe ka ninu eyin adepele KPK ko poke Kilarigbo lo nje be ka se akale awon ayeye lona ti igbalode leyi teyin o si gbadun e Kilarigbo Live TV gbon pa e fun ipolowo oja tabi akale ike ayeye te ba fe se iyun event coverage pelu owo ti o ga ni lara Kilarigbo Live TV eranbo mawo na tia